àwọn olóṣèlú wa yìí ní ò jẹ́ torí nǹkan táwọn ń jẹ́ wọn ò rántí nǹkan táwọn fẹ́ jẹ́ so gbogbo àwọn yunifásitì tó wọlé wọ́n sì tàn wọ́n wọlé ni sálárì tó sọ fún wọn ní ìtò kọjá ìdajì owó náà sọ fún wọn àwọn lẹ́jọ́rà sọ pé àwọn ò lọ mọ́ torí ẹlòmíì ò rówó ra epo sínú mọ́tò ẹ̀ láti lọ síbi iṣẹ́ èèyàn tó ń gba 120 wọ́n fún 60,000 èèyàn tó ń gba 200,000 wọ́n fún 100,000 wọ́n ló nídìí táwọn ṣe ṣe bẹ́ẹ̀ ìdíwọ́ ńgbà tẹ́ ṣe jẹ́ wọ́n ní gbèsè sẹ́yìn current one là ń sọ yọ̀yọ̀ owó oṣù tó ẹ̀yẹ̀ ṣẹ̀ṣẹ̀ náà ń sọ kì í ṣe gbèsè tẹ̀yìn o so nítorí náà wọ́n ìtumọ̀ síráàkì ẹ̀dẹ̀mọ̀gbẹ́ wa Yorùbá àfi ẹ̀kọ́ ṣíṣe àfi ṣeré ní 1959 more than 1,000 students ní Awólọ́wọ̀ fún ní ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ òun ló jẹ́ kí Yorùbá jẹ́ ẹni tó kàwé jù gbogbo Áfíríkà ní 1959 gbogbo àwọn tó lọ sí skul nígbà yẹn tí bàbá ọba mọ ọmọ ẹ̀ sílẹ̀ bàbá yẹn máa jẹgba lásìkò Western Region more than 1,000 students ló lọ sí ilé ẹ̀kọ́ ẹ wo gbogbo àwọn ọmọ wa tọpọlọ wọn pé Yorùbá ń ṣe aláràkà dídà ló dàtọ̀ mọ́dẹ̀gbẹ́ tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi so ẹ má jẹ́ ẹ já padà nínú oko ẹrú yìí ológo nínú ètò ìtọ́jú ènìyàn ọmọ Yorùbá ló gbé gédé ní gbogbo àgbáyé ọmọ Yorùbá ó gbé ọmọ tí ò tí ì pósù ó gbé jáde ó ṣiṣẹ́ nínú ọpọlọ ẹ̀ ó dá padà sínú ikù lẹ́yìn oṣù mẹ́sàn-án ìyá ẹ̀ bí sílẹ̀ ọmọ Yorùbá náà ọmọ wọn ló lẹ̀ òkè bíi ni airport gbogbo àwọn òyìnbó ọmọ Yorùbá ló ń ṣe gbogbo ẹ̀ ọmọ Ìṣàgámù bẹ̀ yẹn ni ọmọ Ògúnlẹ̀sì ìjọba Amẹ́ríkà ilẹ̀ Yorùbá ló gbé dúró ìjọba London pàápàá ọmọ Yorùbá ló ń dún bẹ̀ àwa dẹ̀ ń jẹ̀yà nù ilé wa ń bí ògo àwọn ọmọ wa ń bú jáde ń ta àwa tá wà nílé ọlọ́mọ àjẹkógo wa wọ̀kù ní orúkọ Jésù ògo wa ò ní wọ̀kù tó náà ẹjọ́ ẹ jẹ́ ká dìde ẹ jẹ́ asọ́fẹ́ni tí ò gbọ́ ẹ jẹ́ àfi sùúrù ṣàlàyé fún wọn pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ ilẹ̀ Yorùbá la wà kò síbò mọ́ àwọn fúnra wọn náà mọ̀ pé kò síbò gbogbo nǹkan tó yẹ káwa Yorùbá ṣe gbogbo ẹ̀ láti ṣe àwọn èèyàn tó ti tọ́ wa sọ́nà ó ní àdéhùn tó wà láàrin àgbáyé tí Nàìjíríà náà ti sáìnì sínú ẹ̀ kí ló ń jẹ́ orílẹ̀-èdè èdè kan ìwà kan ìmúra kan ìṣesí kan òun ló ń jẹ́ orílẹ̀-èdè o Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè o tí a bá yọ English kúrò nínú ọ̀dẹ̀ tó wà nínú ilẹ̀ Nàìjíríà wàhálà ti dé o